Divine Grace of God Parish, 78/94 Armside Street, Iyanilu, London, postcode SE151TF. 55 pẹ gbogbo wa si Ajodun Ikori Adun Kini, iyan First Annual Advent Thanksgiving Service. So ma waye ni Sunday, 16th of September 2018. Ni dede ago mejila de popo sise Ajodun ti bere. Venue, Celestial Church of Christ, Divine Grace of God Parish, 78/94 Armside Street, Iyanilu, London, postcode S151TF. Bàbá wa Superior Evangelist Adéremi Fáṣọlá lólùṣọ́ àgùntà tó lùgbàlejò àgbà kò tán síbẹ̀ o. Bẹ́ẹ̀ tó ìkórè ọ̀sẹ̀ àjọ̀dún ṣe máa lọ rèé. Tuesday 11th of September 2018 ni Revival àti Charity Time 7 PM. Wednesday 12th of September 2018 ni pàdé àwọn ọ̀dọ́ Youth Day Time 7 PM. Thursday 13th of September 2018 ni pàdé àwọn obìnrin Women Forum Time 7 PM. Friday ni pàdé àwọn wòlíì àti aríran ìyẹn Prophet and Prophetess Revival Night. Sọ́bà di wájú Saturday 15th of September ni Suya 9th àti Jamboree Time 2 PM to 10 PM. Gbogbo ìpàdé máa wáyé nínú ìjọ wa ìyẹn Celestial Church of Christ, Divine Grace of God Parish, 78/94 Armside Street, ìyẹn nílùú London, postcode S151TF. Olùkéde Chairperson Mother Celestia Pasede Ayileru JP, Lady Simple. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ẹ pè sórí nọ́mbà yìí 0757246161. Ọlọ́run olùkọ́ a kó rere fún gbogbo wa. Àmì lórúkọ Jésù. Be there. Ẹ fún gbogbo Olúwa.